Amáwo ìlú yìí dorí kodò ó ń wò mí ràn ní kí ló dé sì bá ń bilẹ̀ léèrè. Ẹ ṣeun bàbá. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tọ́tọ́tọ́. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tọ́tọ́tọ́. Ló dífá fún àtọ̀húnrìnwá tí ó fẹ́ di olórí, àtọ̀húnrìnwá tí ó fẹ́ ṣàkóso ohun gbogbo. Ìwá tó fẹ́ sọmọ aláṣọ ọ̀dọ́mọ alákìsà o, àtọ̀húnrìnwá tó fẹ́ sọmọ ẹlẹ́ran dẹni tó ń de egun, àtọ̀húnrìnwá tí wọ́n ń jẹ baálẹ̀ lọ́mọ onílù lórí, ọmọ ìlú onílé ọlọ́nà ò lẹ́nu nínú ìlú mọ́. Àtọ̀húnrìnwá tí wọ́n ń ṣèjọba o, àtọ̀húnrìnwá tí wọ́n ní tí wọ́n bá jó ní tó jọmọ ẹni tara ẹni là kọ́gbọ̀n o. Àtọ̀húnrìnwá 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 tí wọ́n ń pè ra wọn wá. Àtọ̀húnrìnwá ò wá jẹ́ kí ṣọ̀kan wà láàrin ọmọ onílé mọ́. Àtọ̀húnrìnwá ò jẹ́ kí ṣọ̀kan wà láàrin ọmọ onílùú mọ́. Àtọ̀húnrìnwá ti fẹ́ lé ọmọ onílùú nínú ìlú ẹ̀. Àtọ̀húnrìnwá ti wá fẹ́ lé ọmọ onílé lé. Àlejò ti wá fẹ́ jọmọ onílé mọ́mọ́ onílé lọ́wọ́. Àtọ̀húnrìnwá ti wá fẹ́ do onílé mọ́mọ́ onílé lọ́wọ́ o. Àtọ̀húnrìnwá ti fẹ́ do onílùú mọ́mọ́ onílùú lọ́wọ́. Àtọ̀húnrìnwá bàbá Ifá àtọ̀húnrìnwá ló jáde. Amáwo láwọn míì bàtáké ló tún fẹ́ jẹ́ ó yé mi. Bàbá wọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ní. Ẹ jẹ́ fara wa lọ́wọ́ dání. Ẹ jẹ́ dẹ́kun tẹ̀m̀bẹ̀lẹ̀kú òun ọ̀tẹ̀. Ẹ má retí tá a bá ṣe lámọrin lóore ó di dandan kí lámọrin ó ṣoore. Ìṣọ̀kanlẹ̀ yìí ni ẹ jẹ́ òun lọ́kàn yìí o. Kátọ̀húnrìnwá má bàa jọba lé àwọn ọmọ yín lórí. Kátọ̀húnrìnwá má bàa bọ́ sórí àpèrè nígbà tẹ́ ò bá sí mọ́. Bó ṣe wí nìyẹn bàbá. Awo ọ̀rọ̀ ó ṣe wá ń yé mi bọ̀ ní o. Yóò máa jó ọ ṣe awo. Ẹ ṣeun bàbá. Àṣẹ o. Àṣẹ o. Ayé bàbá rẹ kò ní bàjẹ́ nígbà ayé rẹ. Àṣẹ o. Àṣẹ o. O ṣeun yóò máa jó ọ ṣe o sì ní ṣìṣe. Àṣẹ o. Àṣẹ o.